Onikoyi on the mix. Onikoyi on the mix. Olodumare mo de momo pe wa. Ope to ye o ni mo mu wa fun olodidi odidi. Ope nla lo ye o. Oba toju ko oriri tin ri gbogbo oju. Oba ti obi mo te nikan obi. Okan soso tin be lode orun. Oba lagbara lori ohun gbogbo. Oba mi o mi le gbigbimu gbigbimu. Olodumare bi mo fe gbegberun awon ki o. Bi mo fe gbegberun awon yin o. Oba mimo oni nla o tobi ju ba nlo ni bi gbogbo. Iwo l'Olorun iwo ni iwo lara gbaya mu ya mu baba oro. Mo dupe fawon obi mi to bi mi. Mo dupe fawon aburo ategbon ti o yi mi ka. Gbogbo eyin ko Onikoyi ni mo nki patapata. E se mo dupe e ku aduro ti mi igba gbogbo. Eyin na oni kanjuku lola dani waye e ni paisan lo gba. Emi Olale ko Onikoyi to dupe ore. Lọwọ gbogbo awọn fans ti n follow Onikoyi ewi exponent. Eyin gangan leji ka ti o je wo jabo. Se mo le ta se ni abi lope lope eyin temi toluwa ran si mi. Gbogbo eyin fans ti n be ni Nigeria patapata titi to fi de diaspora. Tori pe ope ni gbe ni leke awo to di omu. Iyin ni fun ni iyawo to di airi. Eyan ta ba se lore ti o dupe. Bi olosa keru eni lo ni manjo loju eni mo dupe ife te fe mi Onikoyi lola dani waye gbogbo yin oni deni awati mo dupe fun gbogbo aduro ti yin te se be se n ba mi lo lori aye lujara be se n pe mi lori ago ateyin eyan te n fa tejise ranse gbogbo eni ti n lowo won ti won lo data won lati fi wose ti mo ba se. Eyin na eni tawona lola dani waye eni mosi gbogbo eyin te fowo ranse si mi laimo mi soju mo ki yin o ile alakan ki gbe apo yin oni gbe e oni na kan tan ke tori mi esa mi lanla owo lanla omo wonu odede wa ba ko wa e o si ni nawo lori aisan laye tora yin ni gileyin ogba ti ojo gba owo aisan ti se ni male. Iki je eyan jade o juwo sile gbogbo yin po di pere ogun akoba adaba oro te mo wo te mese kaye ma se gbe bo yin lorun Olodumare o iwo ni mo pe dakun ba mi da gbogbo awon ololufe Onikoyi ewi lola bi won ba ti lu ko mo dun bi won ba ti fa ko mo to ra won. Iro idunnu iro ayo ni ki mo gbo lori gbogbo olulufe mi kari ile kari oko ba se jo ladun 2023 ja ka mo se wara wati lodun 2024 na gbogbo eyin olulufe Onikoyi ni le loko be se n ba mi wo se ti mo ba se be se n ba mi pin kaakiri e tubo ba mi se be lodun 2024 yi oluwa lo be lesan a ba mi sesan idunnu feyin olulufe mi ni le loko. E se mo dupe o a o ni yara wa e ba mi sami e abore to ni leta lejo ka mo kira wa pa o fire pade roju je roju mo ni de be nikan kan emi lo lale kan Onikoyi adi ile dogun onko bi owu o ma tori boso e bi titi ya po ta iran yoruba emi la njanu oke ti ya pa lai gboran